gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì a gbọ́dọ̀ dákẹ́ lórí àánú ni mo rí gbà, a gbọ́dọ̀ tẹ̀síwájú láti lè sọ wípé àánú ni mo fi hàn, nítorí pé ìpinnu Ọlọ́run láti fún wa ní àánú rẹ̀, láti fún wa ní àánú tá a fi gba àánú rẹ̀, òun ni káwa náà lè fi àánú yẹn hàn fún ẹlòmíràn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa, a dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba lọ́kàn wa, a dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín, a dúpẹ́ nítorí ọ̀rọ̀ yín tí ẹ fi ń bọ́ wa, a dúpẹ́ nítorí òye ọ̀rọ̀ yín tí ẹ ń tan ìmọ́lẹ̀ rẹ̀ fún wa. A dúpẹ́ o, Olúwa ẹ gbọpẹ́ gba ẹ̀yìn wa. Olúwa, gbàdúrà yìí pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, a gbàdúrà fún ìdarí yín nínú ọ̀rọ̀ yín àti ọgbọ́n àti ìmọ̀ àti òye tí a ó fi mọ nǹkan tó wà nínú ọ̀rọ̀ yín. A gbàdúrà kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, ká lè mọ nǹkan tí ìrètí ìpè yín jẹ́ nínú ọ̀rọ̀ yín, ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tá a pè ní dáríjì ọmọnìkejì. Òní náà ni ẹ̀kọ́ 5 tí a ti ń ṣe. Ara nǹkan tí a ti ń bá wa sọ láti nínú bí ẹ̀kọ́ bíi méjì sẹ́yìn, òní wípé torí pé a jẹ́ ọmọ Ọlọ́run, ó yẹ kí a fi ìdáríjì tí a rí gbà lọ́dọ̀ Ọlọ́run, ó yẹ ká fi ṣe àwòkọ́ṣe. Màá ka gbólóhùn kan fún wa láti inú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé ìdáríjì jẹ́ ẹ̀bùn tí a rí gbà lọ́dọ̀ Ọlọ́run. Lóòótọ́ a kò yẹ láti gba ẹ̀bùn náà, nítorí náà ìdáríjì tòótọ́ jẹ́ ohun tí a ń fi ṣọwọ́ sí àwọn ènìyàn láìṣe wípé ó tọ́ sí wọn. A sọ wípé ìdáríjì tí a rí gbà lọ́dọ̀ Ọlọ́run, òun náà ló yẹ ká fi ṣọwọ́ sí àwọn ẹlòmíràn. Kò ń ṣe wípé Ọlọ́run ń retí látọ̀dọ̀ wa nípa nǹkan tí ò tí ì fi hàn wá. Nǹkan tí ó ń retí látọ̀dọ̀ wa, nǹkan tó náà ti fi hàn wá ni, nítorí pé òun ló dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jìn wá. Ọlọ́run ló dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jìn wá. Nítorí náà, níwọ̀n ìgbà tí Ọlọ́run ti dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá, ó retí wípé nǹkan tá a rí gbà lọ́wọ́ òun, àwa náà ó fi hàn àwọn ènìyàn. Nítorí pé báwọn èèyàn ó ṣe mọ̀ nípa Ọlọ́run nìyẹn, nítorí pé à ń fi àánú hàn sí wọn, à ń fi ìdáríjì ẹ̀ṣẹ̀ tá a rí gbà, à ń fi hàn sí àwọn náà. A wá sọ wípé ọ̀kan nínú àwọn ohun àmúyẹ tí a lè ṣàkíyèsí nínú bí Ọlọ́run ṣe ń dáríjì wá, òun ni wípé kò ń ṣojú ṣáájú àti pé ẹ̀bùn ni, ìyẹn ni wípé kò tọ́ sí wa. Ní sẹ́yìn pé nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní grace, wọ́n á ní grace is unmerited favour. Ìyẹn ni wípé nǹkan tí ò tọ́ síyàn, ìyẹn ni pé ìdáríjì ẹ̀ṣẹ̀ bọ́lọ́run ṣe dáríjì wá nípa oore ọ̀fẹ́ rẹ̀ ni. A wá sọ wípé irú ìyẹn táwa náà bá fẹ́ fi hàn sí àwọn ènìyàn, kí ni a gbọ́dọ̀ ṣe? Òun ni wípé a ó dáríjì àwọn tó jẹ́ wípé nínú ọkàn wa a mọ̀ wípé kò tọ́ sí wọn, nítorí pé nǹkan oore ọ̀fẹ́ táwa náà rí gbà lọ́dọ̀ Ọlọ́run kò tọ́ sáwa náà, kò ń ṣe nǹkan tó tọ́ sí wa. Ìgbà míì wà tó jẹ́ wípé pàápàá jùlọ láàrin ọkọ àti aya nínú mọ̀lẹ́bí, ńgbà míì tó jẹ́ pé wọ́n bá ń bára wọn sọ̀rọ̀ tó sì jẹ́ pé bóyá èdè àìyedè ó wà láàrin wọn, tó jẹ́ pé bí aṣọ bí ọ̀kọ̀ kan wọ́n lè máa kọjá lẹ́gbẹ̀ẹ́ ara wọn gan-an lé kán má kíra wọn. Ó máa ń ṣe bẹ́ẹ̀. Mo ti rántí èèyàn kan tó sọ fún mi lọ́jọ́ kan, pásítọ̀ ni ẹni tí à ń sọ yìí, olùṣọ́ àgùntàn, tó sì jẹ́ wípé olùṣọ́ àgùntàn tó jẹ́ pé mo fẹ́ràn gidi gan ni, tó sì jẹ́ wípé àwọn ni ó wà lára àwọn tí wọ́n kọ́ mi ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run nígbà tí mo ṣe kéré. Ẹni yẹn wá sọ ní pé nígbà tó ń ẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, wípé òun àtìyàwó òun báwọn ẹ̀ṣẹ̀ ṣègbéyàwó ni, pé àwọn lọ sí ìlú mìíràn láti lọ bá ẹlòmíì ṣe ayẹyẹ ìgbéyàwó tó ń ṣe ń bẹ̀. Nígbà táwọn kò sí jà, kò sí nǹkan kan, ó ní ṣùgbọ́n nígbà táwọn dé bàbá wọn ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ó ní pé ó lè débi wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ní mọ́tò táwọn wọ̀ délé, aṣọ kan náà làwọn sì wọ̀. Pípọ́tọ̀ ẹ̀yin tẹ́ bá jẹ́ pé lọ́kọláya ni yín tẹ́ ní mọ̀lẹ́bí, nǹkan tí mò ń sọ yóò yé yín dáadáa. Nítorí pé ìgbà míì wà tó jẹ́ pé ẹ lè máa sọ̀rọ̀, ẹ lè máa sọ nǹkan míì tó jẹ́ pé ẹ máa rẹ́rìn-ín, ìgbà tí ó bá sì di bí ìṣẹ́jú 5 aṣọ lè ti bẹ̀rẹ̀, èdè àìyedè lè ti bẹ̀rẹ̀. Nítorí náà téèyàn bá ń sọ nípa ìdáríjì ẹ̀ṣẹ̀ àti fífi ìfẹ́ hàn,
ibi téèyàn ti ń bẹ̀rẹ̀ gangan o nínú ìbáṣepọ̀ lọ́kọláya pàápàá jùlọ ìyẹn ni pé fún àwọn tó yẹ kí àti ìgbéyàwó ni o ṣùgbọ́n fún àwọn tó yẹ kí àti ìgbéyàwó náà àwọn tó wà ń sàkání wa ìdí ẹ̀ jẹ́ kí n lo àwọn tó lọ́kọláya ni wípé ọkọ àti aya náà máa ń wà ń sàkání ara wọn ní ọ̀pọ̀lọpọ̀ gbà àwọn náà sì ní àǹfààní láti ṣẹra wọn jù àwọn náà láǹfààní láti ṣẹra wọn jù gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn tó yẹ kí ẹnikẹ́ni náà tó bá wà ń sàkání wa ó ní àǹfààní láti ṣẹ wa nítorí náà tá bá fẹ́ máa rìn nínú ìfẹ́ Ọlọ́run àwọn ni ó fún wa ní àǹfààní láti rìn nínú ìfẹ́ Ọlọ́run dáadáa nítorí wípé tẹ́ bá pinnu ní ìsìn tẹ́ sọ pé wípé nǹkan tí wọ́n ń sọ yìí ó sì yẹ kí nǹkan yẹn ó máa jẹyọ nínú ayé mi o ká máa dáríjì ọmọnìkejì gẹ́gẹ́ bí mi náà bọ́lọ́run ti dáríjì mi náà wípé ó nǹkan tó yẹ kí n máa ṣe ni a ó rí wípé kò ní ẹ̀yin ní sùúrù kò tí ì ní tó bí ọjọ́ mélòó kan tẹ́ fi láǹfààní láti mú nǹkan yẹn lọ sínú ìṣe nítorí wípé àwọn tí ó ṣẹ̀yìn ó wà nítorí náà nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni pé a sọ wípé kókó ẹ̀kọ́ tá à ń sọ ni pé a sọ pé ìdáríjì tòótọ́ jẹ́ ohun tí à ń fi ṣọwọ́ sí àwọn ènìyàn láìsí pé ó tọ́ sí wọn ìgbà míì wà tó jẹ́ wípé tí èdè àìyedè bá wà a lè mọ̀ nínú ara wípé àwa la jẹ̀bi ṣùgbọ́n ìgbà míì wà tó yẹ pé a jẹ̀bi ẹjẹ́ ìṣòro tó fi ń tó pé a jẹ̀bi tó kàn jẹ́ wípé ẹni tó sì jẹ̀bi leléyìí àfẹ́kẹ́ ni ẹ ó tiẹ̀ mọ̀ wípé tí ẹ mọ̀ pé wọ́n ló jẹ̀bi lórí ìkíní yìí tó bá mọ̀ pé wọ́n ló jẹ̀bi mo ṣe tán láti dáríjì hàn ṣùgbọ́n o gbọ́dọ̀ mọ̀ pé wọ́n ló jẹ̀bi lórí ìkíní yìí rárá àti rárá kò ìyẹn ò ṣe pàtàkì torí pé ṣẹ́rí tí a bá ń ṣe báyẹn a ní lè rìn nínú àlàáfíà pẹ̀lú àwọn èèyàn bẹ́ẹ̀ ti sọ fún wa ó ní pé ká máa lépa àlàáfíà àti ìwà mímọ́ àbí Hébérù orí 12 ẹsẹ̀ 14 ó ní pé ká máa lépa àlàáfíà àti ìwà mímọ́ pẹ̀lú gbogbo ènìyàn pé láìsí èyí kò sẹ́ni tí ó rí ìjọba ọ̀run so nítorí náà kan tí mò ń gbìyànjú láti sọ ni pé nínú ẹsẹ̀ yẹn tí mo tọ́ka sí nìsín á rí i pé ìwà mímọ́ la máa ń tẹnu mọ́ jù ṣùgbọ́n kò sí ìwà mímọ́ nìkan ló wà ń bẹ àlàáfíà wà ń bẹ ìyẹn àlàáfíà yẹn sì lélẹ̀ kò ń sí àlàáfíà pẹ̀lú Ọlọ́run nìkan àlàáfíà pẹ̀lú àwọn ènìyàn pẹ̀lú àwọn alábàágbé wa àtẹ̀yìn pé àlàáfíà sì lélẹ̀ táwọn pé a ní àlàáfíà pẹ̀lú èèyàn ìyẹn ò ní í ṣe pẹ̀lú wípé bóyá ẹni yẹn náà gbọ́dọ̀ ní àlàáfíà pẹ̀lú wa nítorí pé nǹkan tó wà ní káwọ́ wa ò ní pé ká wà ní àlàáfíà pẹ̀lú ẹni yẹn bẹ́ẹ̀ ni yẹn ó ṣe ní àlàáfíà pẹ̀lú wa kò sí ní káwọ́ wa tó yẹ pé ó wà ní káwọ́ wa ni a ó ní nǹkan ṣe nípa ẹ̀ ṣùgbọ́n kò sí ní káwọ́ wa nítorí náà nínú ọkàn tàwa àti gbogbo nǹkan tó bá ní í ṣe pẹ̀lú wa tá a ní ipa lórí ẹ̀ a gbọ́dọ̀ ṣe akitiyan a gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí ojúṣe láti rí wípé adáríjìn ọmọnìkejì wa ní tòótọ́ bó tiẹ̀ jẹ́ wípé ìdáríjìn ẹ̀ṣẹ̀ ò tọ́ sẹ́ni yẹn bó tiẹ̀ jẹ́ wípé kò yẹ fún ẹni yẹn bó tiẹ̀ jẹ́ wípé ẹni yẹn kò fi bẹ́ẹ̀ gan gbàgbọ́ pé òun ṣẹ̀ wá ṣe mọ̀ wípé ó rọrùn láti pẹ̀tù pẹ̀lú ẹnikẹ́ni tó bá gbàgbọ́ wípé òun ṣẹ̀ wá ṣùgbọ́n lómi ò gbàgbọ́ pé òun ṣẹ̀ wá ó gbàgbọ́ pàrà gan láṣẹ òun ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láàrin lọ́kọláya pàápàá jùlọ nínú ilé tó jẹ́ wípé ẹnìkan tó ṣẹ̀ ni ó máa rò wípé irọ́ kò ń ṣèmi mo ṣẹ̀ ẹni yẹn gangan ló ṣẹ̀ òun gangan ló yẹ kó wá bá mi ló yẹ kó sọ wípé pé má bínú ṣùgbọ́n ó yẹ gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì ó yẹ ká rìn ní ìlànà Ọlọ́run láti rìn ní ìlànà Ọlọ́run sì lélẹ̀ ó túmọ̀ sí wípé àwa lá máa lépa àlàáfíà kò ń ṣe pé torí pa ayọ̀dẹ̀ ṣùgbọ́n nítorí wípé à ń gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run nítorí pé ṣe rí ọ̀rọ̀ tó wà níbi ọ̀rọ̀ ìdáríjì ọmọnìkejì nìyẹn wípé tá bá wo àwọn nǹkan tí Bíbélì sọ àti àwọn nǹkan tí Jésù Kristi sọ pé ká ṣe ìgbà míì wá ó lè jẹ́ pé a lè máa rò wípé tí n bá ní kí n ṣe kìíní yìí èmi nìyà ó jẹ nítorí pé àwọn èèyàn rò pé ọdẹ ni mí ni wọ́n sì máa tẹ̀ mọ́lẹ̀ torí pé wọ́n rò pé kúkú lè ṣe nǹkan kan ẹ má jẹ́ ká rò báyẹn ẹ má jẹ́ àrò báyẹn bí Jésù sọ pé ṣe ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀ ẹ jẹ́ á fi ìjà alẹ́ fọlọ́run jà ní bóyá inú ẹ̀kọ́ bóyá tọ̀la tàbí tọ̀túnla máa sọ nípa béèyàn ṣe ń fi ìjà alẹ́ fún Ọlọ́run jà àwọn nǹkan téèyàn ń ṣe láti fi ìjà alẹ́ fún Ọlọ́run jà ṣùgbọ́n nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nìyẹn já tẹ̀síwájú nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ ibi lójoojúmọ́ gbólóhùn míì wà tó yẹ kí mo tún fẹ́ kà fún wa a sọ pé nítorí náà ìdáríjì tí a rí gbà lọ́dọ̀ Ọlọ́run kò ní í ṣe pẹ̀lú ojúsàájú rárá bẹ́ẹ̀ ni kò sí ohun àmúyẹ kan tí Ọlọ́run wò mọ́ wa lára ìdí èyí ni a fi ń pè ní oore ọ̀fẹ́ ìdí èyí ni a fi ń pè ní oore ọ̀fẹ́ nìyẹn sẹ́yìn nígbà tá a wá sọ́dọ̀ Kristi kí ló mú wa wá sọ́dọ̀ Kristi oore ọ̀fẹ́ Kristi ló mú wa wá ẹ jẹ́ ká ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 9 sí 10 ó ní pé nítorí oore ọ̀fẹ́ la fi gbà yín là nípa ìgbàgbọ́ àti èyí ni kì í ṣe ẹ̀yin tìkára yín ẹ̀bùn Ọlọ́run ni kì í ṣe nípa iṣẹ́ kí ẹnikẹ́ni kí ó má ṣe ṣògo kí nìyẹn ń sọ fún wa ó ń sọ nípa yín pé kò ń ṣe nítorí akitiyan wa kò ń torí pé a dáa kò ń ṣe nítorí pé a ti sunkún ṣáà pé kò ń ṣe bẹ́ẹ̀ yẹn ṣe ń gba Kristi lòlú àti ìgbàlẹ̀ ẹ̀ nìyẹn wípé tó o bá sun ẹkún gidigidi gan Ọlọ́run ò ní dáríjì ẹ̀ kò sí ẹsẹ̀ Bíbélì kankan tó sọ fún wa bẹ́ẹ̀
kò sí ẹsẹ̀ bíbélì kankan rárá tó sọ fún wa bẹ́ẹ̀. Àti tẹ́ bá tiẹ̀ wo gbogbo ìgbà táwọn èèyàn gba Kristi lò àti olùgbàlà wọn gan lẹ́yìn ìgbà tí Jésù Kristi jíǹde kúrò ní òkú táwọn èèyàn ní àǹfààní láti wá sọ́dọ̀ Kristi nípa oore ọ̀fẹ́ rẹ̀, àrígbà kankan tẹ́nikẹ́ni sunkún. Nítorí náà kò ń ṣe ẹkún yẹn, kò ń ṣe pé ẹkún pé mo sọ́rí gan Olúwa, mo sọ́rí gan, kò ń ṣe ìyẹn ni ó ń jẹ́ kí Ọlọ́run ó gbà wá, kò ń ṣe pé ìyẹn lọ́lọ́run wò mọ́ wa lára pé ó ti sunkún tó máa ẹkún tó sun yẹn, ẹkún yẹn mo wò mọ́ lára rárá. Oore ọ̀fẹ́ ikú Kristi ló wò mọ́ wa lára. Oore ọ̀fẹ́, ó ní pé oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Nítorí náà nǹkan kan péré tí a nílò láti ṣe láti tẹ́wọ́ gba oore ọ̀fẹ́ yẹn náà ní ìgbàgbọ́. Ó ní pé oore ọ̀fẹ́ ni a gbà yín là nípa ìgbàgbọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú, tá bá wo ìwé Títù orí 3 ẹsẹ̀ 5, ìyẹn ní orí 3 ẹsẹ̀ 5, ìyẹn Títù Titus. Ó ní pé kì í ṣe nípa iṣẹ́ tí àwa ń ṣe nínú òdodo, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àánú rẹ̀ ni ó gbà wá là nípa ìwẹ̀nù àtúnbí àti ìsọdi titun ẹ̀mí mímọ́. Ó ní pé gẹ́gẹ́ bí àánú rẹ̀ ló ṣe kí ni òun ló gbà wá là. Nítorí náà àánú Ọlọ́run ló fi gbà wá là. Nǹkan kan wà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ tí a máa ń sọ, tí ó sì jẹ́ pé kò sí nǹkan tó burú ń bẹ̀. A sọ pé àánú ni mo rí gbà, àánú mo rí gbà, àánú mo rí gbà. Ẹni tí ò gbàgbọ́ gan ìgbà míì wà tó jẹ́ pé ẹ rí lórí DP wọn, ẹ rí lórí wọ́n máa lè post ẹ̀ sórí social media, àánú ni mo rí gbà, tàbí tí bóyá nǹkan kan tó wà tó tí wọ́n tó jẹ́ pé wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún, tàbí nǹkan kan wà tó jẹ́ pé wọ́n rí pé àwọn fi dáa ju ẹlòmíì lọ, wọ́n á ní pé àánú ni mo rí gbà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì kò yẹ ká dẹ́kun gbólóhùn yẹn níbẹ̀ yẹn, nítorí pé ó ní ìdí tá a fi rí àánú Ọlọ́run gbà. Kí ni ìdí tá a fi rí àánú Ọlọ́run gbà? Ká lè fi àánú yẹn hàn sí ẹlòmíràn. Nítorí náà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì a gbọ́dọ̀ dákẹ́ lórí àánú ni mo rí gbà. A gbọ́dọ̀ tẹ̀síwájú láti lè sọ wípé àánú ni mo fi hàn, nítorí pé ìpinnu Ọlọ́run láti fún wa ní àánú rẹ̀, láti fún wa ní àánú tá a fi gba àánú rẹ̀, òun ni káwa náà lè fi àánú yẹn hàn fún ẹlòmíràn. Kò bójú mu ká gba àánú lọ́dọ̀ Ọlọ́run ṣùgbọ́n ká máa fi ìwà ìkà ká máa fi hàn fún ẹlòmíràn. Káwọn máa sọ pé àánú la rí gbà, ṣùgbọ́n tá a bá wà níbi iṣẹ́ wa, tá a bá wà láàrin àwọn alábàágbé wa, ìkà làwa ń fi hàn. Àdáríjì wọn tán bá ṣẹ̀ wá, ṣùgbọ́n àwọn ń pariwo láti sọ pé àánú la rí gbà. Nítorí náà àánú la rí gbà ó gbọ́dọ̀ di àánú ni mo fi hàn fún àwọn ẹlòmíràn. Jésù á ràn wá lọ́wọ́. Nǹkan tí mo tó fẹ́ sọ kí ẹ̀kọ́ ìtòní tó parí òun ni wípé tá a bá sọ wípé a fẹ́ Ọlọ́run, ṣe pé nínú àwọn ẹ̀kọ́ bíi mélòó kan sẹ́yìn mo sọ fún wa wípé nǹkan tó ń jẹ́ pé èèyàn fẹ́ Ọlọ́run ni pé èèyàn fẹ́ ènìyàn, nítorí pé a fojú rí Ọlọ́run. Nítorí náà ìfẹ́ tí a fẹ́ fi hàn sọ́lọ́run yẹn kò ń ṣe nínú orin pàǹnàwọ́ sọ pé Olúwa mo fẹ́ ọ, I love you Jesus, kò ń ṣe yẹn. Nǹkan tó túmọ̀ sí òun ni wípé ìfẹ́ tá a fẹ́ fi hàn sọ́lọ́run yẹn o, ẹ jẹ́ á fi hàn sáwọn èèyàn tá a rí. Kí nìdí ẹ̀? Òun ni wípé ṣé ẹ mọ̀ wípé tẹ́ bá sọ pé ẹ fẹ́ èèyàn ní ìsìn, ó ṣe pàtàkì kẹ́ bá ẹni yẹn fẹ́ nǹkan tó fẹ́. Mo sọ yẹn náà fún wa ní ọjọ́ bíi mélòó kan lẹ́yìn, nígbà mo sọ yín pé nígbà tí mo ṣègbéyàwó wípé torí pé mo fẹ́ràn láti máa wo bọ́ọ̀lù, ìyàwó mi ò sì fẹ́ràn láti máa wo bọ́ọ̀lù. Kí ni nǹkan tó ṣe? Òun ni wípé òun náà bẹ̀rẹ̀ sí jókòó pẹ̀lú mi láti máa wò, nítorí pé kò ń ṣe pé torí pé ó ń gbádùn ẹ̀, ṣùgbọ́n nítorí wípé ó fẹ́ràn mi. Nítorí náà ó fẹ́ràn nǹkan tí mo fẹ́, ó ń ṣakitiyan láti fẹ́ràn nǹkan tèmi náà fẹ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Ọlọ́run rí wípé nítorí pé Ọlọ́run fẹ́, Bíbélì sọ fún wa pé Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ọlọ́run fẹ́ aráyé, nítorí náà a lè kórìíra àwọn tó fẹ́. Ká wá sọ pé a fẹ́ òun, kò fọgbọ́n yọ. Nítorí náà tá a bá fẹ́ sọ wípé a fẹ́ fi ìfẹ́ hàn sí Ọlọ́run, ìtumọ̀ ò ní wípé a gbọ́dọ̀ bá fẹ́ àwọn tó fẹ́. Àwọn tá a sì rò pé èèyàn búburú ni wọ́n yẹn, àwọn tá a rò pé ó kórìíra yẹn, àwọn tá a rò pé àwọn eléyìí tí wàá rí báyìí yẹn, àwọn yẹn gan-an ló fẹ́. Nítorí ó ní pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Nítorí náà ó yẹ ká fìfẹ́ hàn àti sí èèyàn rere o àti sí èèyàn búburú. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín. Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀ ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 090 37 50 2801 090 37
502801 tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí email wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.